àdàbà. Dr. Tóyìn Dọ́kàsì ẹbí wa ni mò ń ké sí o. Ayé ìjìnlẹ̀ olúwa ṣe wọn Àlàbí mọ̀ dání gọ́jọ́gọ́jọ́ ìwọ sá lòlò ní. Owó mọ̀ sí mi ṣe. Àṣẹ yìí sàmọ́dún kọ́ bá wọn tẹ̀lé yìí pẹ́ nínú ọlá ńlá nínú owó. Nínú àìdè tèwé ní kú o, èyí tí ń ṣe ti balẹ̀ ọ̀bọ̀ o. Alájà bí bá mi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dá ọ sí. Ọba tó mú ọ̀rọ̀ ọjọ́ òní o. Ààrẹ ọ̀pọ̀ náà bí yín sílé ayé o. Ọ̀pọ̀ láti ikú lọ sí ìlọ́pọ̀ lẹ́jọ́ sànà tí wọ́n ò sí láyé mọ́ o. Kì í ṣe mímọ́ ṣèrè lọ́ba fi dá ọ sí. Ó yá dúpẹ́ lọ́wọ́ àdániwáyé Elédùmarè ọba tó tún mú ọ̀rọ̀ ọjọ́ òní. Àwọn ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Àwọn ẹni bí ẹni lọ́gbẹ́ ni wá gbàgede lónìí o. Adébáyọ̀ fámìlì lọ́gbẹ́ ni wá o. Àwọn Adébáyọ̀ fámìlì lọ́gbẹ́ ni wá gbàgede lónìí. Wọ́n pàdé ìdọ̀kẹ́ àkẹ́yìn wá bá wa kẹ́ni bí ẹni wọ́n bá wa kẹ́yàn bí èèyàn tí sọjọ́ bí onípòpọ̀ ayẹyẹ orí kádùn. Wọ́n pè wá wọn kì í ó ní gbèjègbèjọ. Ó ti wáyé lọ́jọ́ ìbí bá mi dásọ yìí lọ́pọ̀ o. Ayégbéra nílé òdìdó. Ọmọdé ọ̀tá ẹbí wa ni mò ń ké sí o. Ó yẹ ìlọ́wọ́ nínú ilé àwọn yeye rẹ̀. Ọ̀yọ́ nílé. Ọ̀yọ́ mọ́láàfin òjò pàṣẹ kẹ̀gọ́ má ti bá o. Ǹlẹ́ ọmọ mọ́ta mọ́ra tí lágbẹ́rú lọ́jọ́. Ọ̀yọ́ kan rí lápá láàfin àkọ́kọ́ o. Ọmọ tí siri méje lákọ̀ọ́mọ olúkú ewu. Ilá tiri lákọ́. Kíkà tiri wọ òwò ẹ̀jẹ̀ ìkòǹkó tiri kóso èdìrí tiri pẹ́kú ìwọ̀ tiri pẹ́jọ́ ká bàbá tiri fún olóko bọ́mọdé wò yóò bá gbà déjì sí tiri ní tiri. Ọmọkùn ti kó o gbọ́dọ̀ pa àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Abàjà owó pọ̀. Ẹni rẹ̀ ní kọ́. Alábàjá jàre lè Ọ̀yọ́ mọ̀mọ́dún nítorí lọ́dúndún láláfin tọ́jọ́ kúkú ń jó. Wọ́n wá pẹ́ díje bí Ọ̀yọ́ láàrin o. Iná Ọ̀yọ́ ò jẹ́sẹ̀ bí bàbá nìkan kan yọmọ láàfin òjò pàṣẹ kẹ̀gọ́ má ti bà. Dr. Tóyìn ó tún fi wáyà gbéra nílé òdìdé ìlọ́kùnrin ilé àwọn ọkọ rẹ̀. Ó yá dásọ yìí lọ́pọ̀ o. Ó yá jẹ́ ń bá òde nulẹ̀ àwọn adé orí rẹ̀. Ìlọrin ní ń ṣẹlẹ̀ o. Ìlọrin àfọ̀njá ọmọ ẹnu dúdúyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá. Ọmọ akéwù gbẹ̀rù o. Ọmọ àṣàdúrà àgbọ̀rẹ́ ọmọ ajífi kálàmù dáwọn lẹ́kùn àjíṣe kọ́ńdúkọ́ńdú. Wọ́n èlù náà gbajì kéwù ni wọ́n ń ké o. Ìlọrin àfọ̀njá ọmọ ẹnu dúdúyọ̀ lọ. Àṣeyí sàmọ́dún mọ́ pọ̀ ní báwọn fọdún eléyìí ṣàṣemọ ìgbàlè rẹ̀ ilé ní àwọlé rẹ̀ ilé ní rẹ̀ gbogbo kó mọ̀ wá ọ̀rí. Wọ́n bá wá bí ó wí pé o. Ta ní kan ní èrè àdídùn sí ọ létí látẹ̀ẹ̀kan bọ́ọ̀mọ́ mi ṣe bọ́ ń gbọ́ dídùn ẹ̀dùn mi. Adéjọkẹ́ Akéwìlé